Shout it loud, hallelujah. Eke hallelujah. For those who are believing God for a mighty touch of His power tonight. Fún àwọn tó ń gba Ọlọ́run gbọ́ fún ìfọwọ́kàn agbára rẹ̀ lọ́nà tó tóbi Shout láṣálẹ́. it loudest, hallelujah. Eke hallelujah tó milẹ̀. You know that every Herod and Goliath shall be disgraced tonight. Kò bá mọ̀ pé gbogbo Hẹ́rọ́dù àti Gòláyátì yóò gba ìtìjú láṣálẹ́ yìí. Shout it loudest, hallelujah. Eke hallelujah tó milẹ̀. He has broken the gates of brass and caused the bars of iron asunder. He has broken the gates of brass and caused the bars of iron asunder. Oh, that man will praise the Lord. Oh, that man will praise the Lord. For His goodness and for His wonderful works to the children of men, to the children of men. For His goodness and for His wonderful works to the children of men, to the children of men. He has broken the gates of brass and for the bars of iron asunder. He has broken the gates of brass and for the bars of iron asunder. He has broken the gates of brass and for the bars of iron asunder. He has broken the gates of brass and for the bars of iron asunder. He has broken the gates of brass and for the bars of iron asunder. He has broken the gates of brass and for the bars of iron asunder. He has broken the gates of brass and for the bars of iron asunder. He has broken the gates of brass and for the bars of iron asunder. He has broken the gates of brass and for the bars of iron asunder. He has broken the gates of brass and for the bars of iron asunder. I need your work in my life, Father, perfect your work. You have been your work. You have been your work. Father, perfect your work. You have been your work in my life. Father, perfect your work. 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 Tu as commencé ton nom. Tu as commencé ton nom. Alléluia. Complète ton nom. Tu as commencé ton nom dans ma vie. Complète ton nom. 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 Kasoma aikika. Kasoma aikika. Alléluia. Baba itachike. Alléluia. Kasoma aikika. Alléluia. Baba itachike. Baba itachike. Baba itachike. Baba itachike. Baba itachike. Ibi no wonuki. Ibi no wonuki. Alléluia. Ona lusonuki. Alléluia. Ibi no wonuki. Ninaku. Ona lusonuki. Na lusonuki. Ona lusonuki. Na lusonuki. Ona lusonuki. Amatonotofo. Amatonotofo. Alléluia. Ete natofoma. Alléluia. Amatonotofo. Idemi. Ete natofoma. Ete natofoma. Ete natofoma. Ete natofoma. Ete natofoma. Ó ti ṣiṣẹ́ lọ́wọ́. Ó ti ṣiṣẹ́ lọ́wọ́. Alléluia. Bàbá ṣe láṣẹ pé. Alléluia. Ó ti ṣiṣẹ́ lọ́wọ́ láyé mi. Bàbá ṣe láṣẹ pé. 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 Shout hallelujah. All eyes Kí closed. gbogbo wa dijú wa yìí. You, that person over there, Ìwọ ẹni tó ń bẹ lọ́hùn yẹn. you are currently inside a witchcraft hole.
lọ́wọ́lọ́wọ́ báyìí ò ń bẹ nínú ihò àwọn àjẹ́. But a command has been issued from heaven ṣùgbọ́n àṣẹ kan ti jáde láti ọ̀run. that hole must vomit you now in the name of ihò Jesus. náà pọ̀ báyìí lórúkọ Jésù. Be vomited, be vomited pọ̀ báyìí in the name of Jesus. lórúkọ Jésù. Something is about to happen ohun kan fẹ́ ṣẹlẹ̀ to some sisters now. sí àwọn arábìnrin mélòó kan báyìí. The stamp and the label òǹtẹ̀ àti àlẹ̀mọ́ of the strong man tọkùnrin alágbára assigned to frustrate your marital life tí wọ́n rán pé kí ó dojú ìgbéyàwó rẹ rú. is being cleaned up from your face now. à ń nù kúrò ní ojú rẹ báyìí. That is the power of God coming upon Báyọ̀ you. Ọlọ́run ló ń pàlẹ́ ọyẹn. That is the power of God coming Báyọ̀ upon you. Ọlọ́run ló ń pàlẹ́ ọyẹn. That is the first person. ẹnì kìíní That is number 2. ẹnì kejì The label is taken off. àlẹ̀mọ́ wọn ń ṣí kúrò. The label is being taken off. à ń ṣí àlẹ̀mọ́ òun kúrò. The strong man is being disgraced. ọkùnrin alágbára òun sì ń gbà tìjú. Silence. kí ìdákẹ́ rọ́rọ́ wà. Father, I'm praying for these families. bàbá mo ń gbàdúrà fún àwọn ìdílé wọ̀nyí. Families àwọn ìdílé wọ̀nyí that an evil umbrella tí agbòrùn búburú is covering their glory. bo ògo wọn mọ́lẹ̀. Father, bàbá let your fire ẹ jẹ́ kí n nà yín. destroy the satanic umbrella. kó jó agbòrùn sátánì náà In rú. the name of Jesus. lórúkọ Jésù. Thank you, Jesus. Thank you, o Jesus. ṣeun Jésù. You, that person over there, ìwọ ẹni tó wà níbẹ̀ yẹn. hear this word from heaven. gbọ́ ọ̀rọ̀ tó ti ọ̀run wáyé. The rage ìrúnú and the power of the enemy àti agbára ọ̀tá against you lòdì sí ọ. is backfiring ó now. ń padà lọ bí ó ti wá. Jesus. All the satanic prayers against your life, gbogbo àdúrà òdì tí wọ́n ń gbà lòdì sáyé rẹ. satanic wishes against your life, gbogbo èrò òkùnkùn lòdì sáyé rẹ. satanic calculation against your life gbogbo ìṣirò òkùnkùn lòdì is sáyé rẹ. cancelled now in the name of Jesus. ìpàdé báyìí lórúkọ Jésù. Let your amen rule and tender. kàmí rẹ̀ ó sán bí àrá. Thank you, o Jesus. ṣeun Jésù. Amen. àmín. Silence. dídàkẹ́ rọ́rọ́ wà. Don't say anything now. ẹ má ṣe wí nǹkan kan báyìí. A cloud has formed over this place again. ìkúkú kan ó ti kóra jọ lórí ibi báyìí. A cloud is forming over wherever you are hearing my voice now. àwọ̀ sánmọ̀ kan ń kóra jọ níbikíbi tó bá ti ń gbóhùn mi báyìí. A cloud of divine acceleration. àwọ̀ sánmọ̀ ìtani kankan látọwọ́ Ọlọ́run. A cloud of divine promotion. àwọ̀ sánmọ̀ ìgbéga látọwọ́ Ọlọ́run. The cloud of divine elevation. àwọ̀ sánmọ̀ ìgbélékè látọwọ́ Ọlọ́run. Silence. dídàkẹ́ rọ́rọ́ wà. Silence. dídàkẹ́ rọ́rọ́ wà. I'm just going to count 7 from here. ó ka òǹkàdé èkeje láti bí. And that cloud will descend. àwọ̀ sánmọ̀ náà yóò sì sọ̀kalẹ̀. And that totally ends stagnation and limitation for so many. eléyìí á sì fòpin sí ìdágún sójú kan àti ìkénikù fún àwọn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Silence. dídàkẹ́ rọ́rọ́ wà. 1, ení 2, èjì 3, ẹ̀ta 4, ẹ̀rin 5, àrún 6, ẹ̀fà 7. èje. Cloud is descending. àwọ̀ sánmọ̀ òun náà ó ń sọ̀kalẹ̀. Yes, bẹ́ẹ̀ni that is it.
Ó ní It's connected to you. ó ń sopọ̀ mọ́. Thank you, Ó Jesus. ṣeun Jésù. Thank you, Jesus. Ó ṣeun Jésù. Father, we thank you for another manna water service. Bàbá dúpẹ́ lọ́wọ́ yín fún ìsìn omi mánà òmíràn. And we thank you for the amazing things you have been doing in these A services. sì dúpẹ́ fún àwọn ohun ìyanu tẹ́ ẹ ti ń ṣe nínú ìsìn yìí. Accept our thanks in the name of Ẹ Jesus. gba ọpẹ́ wa ní orúkọ Jésù. Father, lay your hands upon us tonight Bàbá ẹ dá ọwọ́ yín lé wa láṣálẹ́ and yìí. open our understanding. Ẹ sì ṣí wa níyè. In Jesus' mighty name we Ní pray. orúkọ ńlá Jésù Kristi la gbàdúrà. Let's have a seat. God bless you. Ẹ jẹ́ ká jókòó, Ọlọ́run yóò bùkún wa. The greatest power Agbára tó tóbi jùlọ that God gave to Christians tí Ọlọ́run fi fún àwọn onígbàgbọ́ is the power of prayer. ní agbára àdúrà. There is the science of prayer. Ìmọ̀ sáyẹ́ǹsì àdúrà ó wà. There's the geography of prayer. Ìmọ̀ ilẹ̀ àdúrà ó wà. There's archaeology of prayer. Ìmọ̀ ìwúlẹ̀ àdúrà ó wà. There's chemistry of prayer. Ìmọ̀ ìpòǹkanpọ̀ ti àdúrà There's ó wà. analysis of prayer. Àtúpalẹ̀ àdúrà wà. But the big truth Ṣùgbọ́n òtítọ́ ńlá is this: ni wípé the awesomeness of the power of prayer and what it could do títóbi agbára tó ń bẹ nínú àdúrà àtòhun tó lè ṣe has not yet been thoroughly explained to the modern day man. a ò tí ì ṣàlàyé rẹ̀ tó lẹ́kùnrẹ́rẹ́ fún ènìyàn òde òní. There's a mystery about prayer that is not clear to so many people. Àdìtú kan ń bẹ nípa àdúrà tí ò tí ì yé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. I'm going to deal with just a tiny bit of it now. Wọ́n mẹ́nuba ráńpẹ́ nínú rẹ̀ nísinsìnyí. And so we're looking at the mystery Nítorí náà a máa ṣe àyẹ̀wò of the God of Elijah. àdìtú Ọlọ́run Èlíjà. The mystery Àdìtú of the God of Elijah. Ọlọ́run Èlíjà. What exactly was this prophet saying here? Kí ni wòlíì yìí ń sọ gan-an? What is this prophet trying to teach us? Kí ni wòlíì yìí ń gbìyànjú láti kọ́ wa? What did this prophet know that is not clear to us? Kí ni wòlíì yìí mọ̀ tí ò yé wa? Why did he pray like this? Ìdí rẹ̀ tó fi ṣe báyìí gbàdúrà. Why couldn't he have prayed another way? Èyí ti ṣe tí ò gba àdúrà yẹn lọ́nà And mìíràn. why did the prayer work like fire? Ìdí rẹ̀ tí àdúrà òun fi ṣiṣẹ́ bí iná. In 2 Kings chapter 2, Ìwé kejì àwọn ọba orí kejì I read from verse 12. láti ẹsẹ̀ kejìlá. 2 Kings chapter 2, Ìwé kejì àwọn ọba orí kejì or let me read from 11. láti ẹsẹ̀ ìkọkànlá. 2 Kings chapter 2, verse 11. Ìwé kejì àwọn ọba orí kejì ẹsẹ̀ ìkọkànlá. Would be a good idea to go there. Yóò dára bó bá ṣí bẹ́ẹ̀ o. And it came to pass, Ó sì ṣe as they still went on bí wọ́n ti ń lọ. and talked, Tí wọ́n ń sọ̀rọ̀. that behold, there appeared a chariot of fire and horses of fire, Sì kíyèsí kẹ̀kẹ́ iná àti ẹṣin iná. and parted them both asunder. Sì la àárín àwọn méjèèjì. And Elijah went up by a wild wind into heaven. Èlíjà sì bá àjà gòkè lọ sí ọ̀run. And Elisha saw it, Èlíṣà sì rí i, and he cried, ó sì kígbe pé my father, bàbá mi, the chariot of Israel and the horsemen thereof. kẹ̀kẹ́ Ísírẹ́lì àti àwọn ẹlẹ́ṣin rẹ̀. And he saw him no more. Òun kò sì rí i mọ́. And he took hold of his own clothes Ó sì di aṣọ ara rẹ̀ mú. and rent them into 2 pieces. Ó sì fà wọ́n ya sí méjì. He took up also the mantle of Elijah that fell from him. Ó sì mú agbádá Èlíjà tí ó bọ́ lọ́wọ́ rẹ̀. I don't know whether it fell from him. Elijah just looked at the man and felt sorry for him and said, take. Mi ò mọ̀ bóyá ó jábọ́ lára rẹ̀ ni àbí Èlíjà kan káàánú rẹ̀ ní sáàgbà. That fell from him and went back Ó sì padà sẹ́yìn. and stood by the bank of Jordan. Ó sì dúró ní bèbè Jọ́dánì. And he took the mantle of Elijah that fell from him Ó sì mú agbádá Èlíjà tí ó bọ́ lọ́wọ́ rẹ̀. and smote the waters.
ó sì lu omi náà and said, ó sì wí pé where is the Lord God of Elijah? níbo ni olúwa ọlọ́run èlíjà wà. And when he had also smitten the waters, nígbà tí òun pẹ̀lú sì lu omi náà they parted hither and thither, wọ́n sì pín yà síyìn àti sọ́hun. and Elisha went over. Èlíṣà sì ré kọjá. Why did this prophet pray like this? ìdí rẹ̀ tí wòlíì yìí ṣe gba àdúrà báyẹn. Why did he not say, kí ni dé tí ò wí pé where is the Lord God of Abraham? níbo ni olúwa ọlọ́run Ábúráhámù wà? Where is the Lord God of Isaac? níbo ni olúwa ọlọ́run Ísákì wà? Where is the Lord God of Jacob? níbo ni olúwa ọlọ́run Jákọ́bù wà? No. rárá o. He prayed a specific way, ó gbàdúrà lọ́nà kan ní pàtó. further teaching us ó wá kọ́ wa lẹ́kọ̀ọ́ kan about the mysteries of prayer. nípa àwọn àdìtú And àdúrà. immediately he prayed that prayer, ní kété tó sì gba àdúrà yẹn there was instant result. èsì wáyé lẹ́sẹ̀kẹsẹ̀. Meaning there are some ways you can pray and you get your answer instantly. ó túmọ̀ sí pé àwọn ọ̀nà kan wà tó fi lè gbàdúrà tó sì rí èsì rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. If you know the right thing to pray from your mouth. tó bá mọ nǹkan tó tọ́ láti gbà jáde lẹ́nu rẹ̀. The Bible describes God by various names. bíbélì fi orúkọ púpọ̀ ṣàlàyé ọlọ́run. You find God of Abraham, ọlọ́run Ábúráhámù, God of Isaac, ọlọ́run Ísákì, God of Jacob. ọlọ́run Jákọ́bù, You find God of all comfort, ọlọ́run ìtura gbogbo, God of all flesh, ọlọ́run gbogbo ẹran ara, God of all grace, ọlọ́run oore ọ̀fẹ́ gbogbo, God of all the families of Israel, ọlọ́run gbogbo ìdílé Ísírẹ́lì, God of Sarah, God of Rebekah, God of Ọlọ́run Leah, Sarah. God of Rachel, ọlọ́run Rèbékà, ọlọ́run Mírà, ọlọ́run God Rèbékà, of the covenant, ọlọ́run májẹ̀mú, God of your fathers, ọlọ́run àwọn bàbá rẹ̀, God of glory, ọlọ́run ògo, God of heaven, ọlọ́run ọ̀run, God of heaven and earth, ọlọ́run ọ̀run àti ayé, God of hope, ọlọ́run ìrètí, God of Israel, ọlọ́run Ísírẹ́lì, God of Jeshurun, ọlọ́run Jésúrúnì, God of knowledge, ọlọ́run ìmọ̀, God of love and peace. ọlọ́run ìfẹ́ àti àlàáfíà. All this you find in scriptures. gbogbo eléyìí la ó rí nínú bíbélì. God of my life, ọlọ́run ayé mi, God of mercy, ọlọ́run àánú, God of my praise, ọlọ́run ìyìn mi, God of my righteousness, ọlọ́run òdodo mi, God of my rock, ọlọ́run àpáta mi, God of my salvation, ọlọ́run ìgbàlà mi, God of patience and consolation, ọlọ́run sùúrù àti ìtuni nínú, God of peace, ọlọ́run àlàáfíà, God of the armies of Israel, ọlọ́run àwọn ọmọ ogun Ísírẹ́lì, God of the living, ọlọ́run alààyè, God of the spirits of all flesh, ọlọ́run ẹ̀mí gbogbo ara, God of the whole earth, ọlọ́run gbogbo àgbáyé, God of thy fathers. ọlọ́run àwọn bàbá rẹ̀. Various names they use to describe God. oríṣiríṣi orúkọ tí wọ́n fi ń ṣàpèjúwe But ọlọ́run. notice, ṣùgbọ́n kíyèsí, Elisha did not call any of this. Èlíṣà kò pé ọ̀kankan nínú àwọn orúkọ wọ̀nyẹn. By the time he was struck nígbà tó há by Jordan létí odò Jọ́dánì, and he had to pass, ó sì di dandan ó kọjá. no bridge, kò sí afárá, no boat, kò sí ọkọ̀, nobody to carry him across. kò sí ẹni tí yóò gbé la odò ọ̀hún já. Animals were there àwọn ẹranko búburú wà ńbẹ̀ to devour him. láti pa á jẹ. He had to cross that river. ó di dandan ó sọdá odò náà. He knew ó mọ̀ when to call, ìgbà tó yẹ láti pè, who to call. ìgbà tó yẹ láti pè àti ẹni tó yẹ láti pè. May the good Lord kí Olúwa rere open our understanding. kó ṣì wá níyè. May the good Lord kí Olúwa rere damage our ignorance. kó pa àìmọ̀kan wa jẹ́. These men of old knew certain things that we have not even started to discover how they knew it. àwọn ènìyàn ìgbà àtijọ́ yìí wọ́n mọ nǹkan púpọ̀ tó jẹ́ pé àwọn òtí ẹ̀ tí bẹ̀rẹ̀ sí ṣàwádìí bí wọ́n ṣe mọ̀. We are still busy wasting our time doing all kinds of rubbish and nonsense. àwa yìí ń fa àkókò wa ṣòfò à ń ṣe oríṣiríṣi rédèrèdè rádaràda. They were researching into God, àwọn ń ṣe ìwádìí àti ìfimúfilẹ̀ nípa researching Ọlọ́run. into prayers wọ́n ń ṣe ìfimúfilẹ̀ nípa àdúrà to see how they will move. láti rí bí wọ́n ti rìn.
You can encounter God in many ways. ó lè bá ọlọ́run pàdé lóríṣiríṣi ọ̀nà. And our God is really an awesome God. ọlọ́run wá sì jẹ́ ọlọ́run tí tóbi ní tòótọ́. When you encounter God nígbà tó bá bá ọlọ́run pàdé as the God of Abraham, gẹ́gẹ́ bí ọlọ́run abrahamu, then nígbà yẹn those who curse you àwọn tó bá fi ọ́ ré are cursed. wọ́n di ẹni ìfibú. Those who bless you àwọn tó bá súre fún ọ are blessed. wọ́n di alábùkún fún. That's when you experience God as the God of Abraham. kó bá bá ọlọ́run pàdé gẹ́gẹ́ bí ọlọ́run abrahamu. Meaning that ó túmọ̀ sí pé if some people are issuing curses against you, báwọn kan bá ń fi ọ́ ré, the God of Abraham ọlọ́run abrahamu is the God you should call lọ́lọ́run tó yẹ kó o so ké that pè. their curses kégun wọn can go back to them. ó bá lè padà sórí wọn. When you experience God as God of Isaac, bó bá bá ọlọ́run pàdé gẹ́gẹ́ bí ọlọ́run isaki, you experience God as someone who keeps all his promises. ó bá ọlọ́run pàdé gẹ́gẹ́ bí ẹnìkan tó máa ń mú gbogbo ìlérí rẹ̀ ṣẹ. God who converts promise to prayer and then to performance. ọlọ́run tó ń sọ ìlérí di àdúrà lẹ́yìn yẹn yóò wá sọ di ìmúṣẹ. When you encounter God as the God of Jacob bó bá bá ọlọ́run pàdé gẹ́gẹ́ bí ọlọ́run jacobu or God of Israel, àbí ọlọ́run israẹli, the God that changes destinies, òun ni ọlọ́run tó ń yí àyànmọ́ padà. because it was God of Jacob that empowered Jacob to pray from Jacob to Israel. nítorí ọlọ́run jacobu ló fi agbára ró jacobu kó bá lè gbàdúrà láti jacobu di israẹli. When you experience God as the God of Jacob, bó bá bá ọlọ́run pàdé gẹ́gẹ́ bí ọlọ́run jacobu, you experience God as the God that respects wrestlers. ó nírí rẹ̀ ìrírí rẹ̀ gẹ́gẹ́ bí ọlọ́run tó bọ̀wọ̀ fún àwọn oníjàkadì. When you experience God as Jehovah Shammah, bó bá bá ọlọ́run pàdé gẹ́gẹ́ bí jehovah shammah, you experience my God who is always there. ó bá a pàdé gẹ́gẹ́ bí ọlọ́run tó jẹ́ pé ìgbà gbogbo ló wà When bẹ́ẹ̀ you fọ́. experience God as Jehovah Shalom, bó bá bá ọlọ́run pàdé gẹ́gẹ́ bí jehovah you shalom, experience God as God who gives peace that passes understanding. ó bá ọlọ́run pàdé gẹ́gẹ́ bí ọlọ́run tó ń fúnni ní àlàáfíà tó kọjá gbogbo ìmọ̀ àti òye lọ. When you experience God as Jehovah Jireh, nígbà tó bá bá ọlọ́run pàdé gẹ́gẹ́ bí jehovah you jireh, experience God as somebody who is a provider. ó bá ọlọ́run pàdé gẹ́gẹ́ bí ẹnìkan tó jẹ́ olùpèsè. When you experience God as Jehovah Nissi, nígbà tó bá bá ọlọ́run pàdé gẹ́gẹ́ bí jehovah you nisi, experience God as somebody who gives victory. ó bá ọlọ́run pàdé gẹ́gẹ́ bí ẹnìkan tó ń fúnni ní ìṣẹ́gun. When you now encounter God as Jehovah Rapha, nígbà tó bá bá ọlọ́run pàdé gẹ́gẹ́ bí jehovah you rafa, experience Him as a healer. ó ní rírí rẹ̀ gẹ́gẹ́ bí olùwòsàn. When you experience God as I am that I am, nígbà tó bá bá ọlọ́run pàdé gẹ́gẹ́ bí èmi ni tó jẹ́ èmi ni, you are experiencing God who is telling you, ó ní rírí ọlọ́run gẹ́gẹ́ bí ẹni tó ń sọ fún ọ pé add all your problems together. kó gbogbo ìṣòro rẹ jọ pọ̀, I'm more than the solution. mo ju ìṣòro lọ. When you experience God as El Shaddai, nígbà tó bá bá ọlọ́run pàdé gẹ́gẹ́ bí el shaddai, you experience God as one who is more than enough, ó ní rírí rẹ̀ gẹ́gẹ́ bí ọlọ́run tó sì ṣẹ́kù, more than sufficient. tó sì ṣẹ́kù. Elijah. Elijah, The name means Jehovah is God. orúkọ ọ̀hún túmọ̀ sí Jehovah ní ọlọ́run. Elijah. Elijah, My God is Jah. ọlọ́run mi ní Jehovah. The Lord is the real God. èyí ni pé olúwa òun ni ọlọ́run gangan. I'm praying for somebody here today. mo ń gbàdúrà fún ẹnìkan níbí lónìí. May you encounter the God of Elijah. ǹjẹ́ kó o ní ìrírí ọlọ́run Elijah? Actually, amen is very weak. àmì yóò lágbára wa. Elijah. Elijah, His name stands out. orúkọ rẹ̀ dá yàtọ̀. The Bible talks about the spirit and power of Elijah. Bíbélì sọ̀rọ̀ nípa ẹ̀mí àti agbára Elijah. Elijah has been described a ti ṣàpèjúwe Elijah as the grandest and most remarkable individual that Israel ever produced. pé òun ni ẹni tó tayọ jù àti ẹni tí a lè tọ́ka sí jù nínú gbogbo ènìyàn tó jáde láti Ísírẹ́lì. Elijah is regarded as the mightiest of all the prophets. A ka Elijah sí èyí tó ga jùlọ nínú gbogbo àwọn wòlíì. A man as mysterious as one man called Melchizedek in the Bible. Ènìyàn tó jẹ́ ẹni àdìtú bíi ẹnìkan náà tó jẹ́ Melkisedeki nínú Bíbélì. Nothing is known about his parentage. Kò sẹ́ni tó mọ nǹkan kan nípa àwọn òbí rẹ̀. Your parents do not have to be influential for God to use you.
ọlọ́run ó tó lò ọ́ kò nílò kó jẹ́ páwọn òbí rẹ̀ lókìkí o. Elijah was the first prophet Elijah ni wòlíì ìkíní to announce famine to punish God's enemies. tó pàṣẹ pé kí ìyàn wáyé láti lè jẹ àwọn ọ̀tá ọlọ́run níyà. Elijah was the first prophet Elijah ni wòlíì àkọ́kọ́ to lock up heavens, and he threw the key to his pocket and walked away. tó tilẹ̀kùn àwọn ọ̀run tó ju kọ́kọ́rọ́ sápò ó sì bá tirẹ̀ lọ. Elijah was the first prophet Elijah ni wòlíì àkọ́kọ́ to raise the dead in the Bible. tó jí òkú dìde nínú bíbélì. Elijah was the first prophet Elijah ni wòlíì àkọ́kọ́ to pray for immediate rain tó gbàdúrà pé kójú òórọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ from one source, láti ojú kan from where he had prayed for fire before. ní ibì kan náà tó ti pe iná sọ̀kalẹ̀. First of all, brought down fire. ó kọ́kọ́ pe iná sọ̀kalẹ̀. Then he now brought down rain now. ó tún wá mú kójú òtún rọ̀ láti bẹ̀. First prophet. wòlíì àkọ́kọ́ tó ṣerú rẹ̀. Elijah was a no-nonsense prophet. Elijah jẹ́ wòlíì tí ó gbàgbàkúgbà. He was God's surgical knife. ó jẹ́ abẹ iṣẹ́ ìkọlà ti Ọlọ́run. Elijah was the first prophet to organize what is known as the school of the prophets. Elijah ni wòlíì àkọ́kọ́ tó ṣe àgbékalẹ̀ ilé ẹ̀kọ́ wòlíì. And so other prophets were measured by the standard of Elijah. nípa ṣíṣe bẹ́ẹ̀ a fi Elijah ń ṣe ìdíwọ̀n gbogbo àwọn wòlíì yòókù. The ministry of Elijah was dramatic, devastating. iṣẹ́ ìránṣẹ́ wòlíì Elijah ó lárinrin ó sì ní ọ̀pọ̀lọpọ̀ ṣíṣe iṣẹ́ pípa nǹkan rún His fún. trademark was fire. àmì ìdánimọ̀ rẹ̀ ní iná. Elijah spoke to death, and death died. Elijah bá ikú sọ̀rọ̀ ikú kú. He spoke to clouds ó bá àwọn sánmọ̀ and sọ̀rọ̀. instructed them to hold back rain, and they ó obeyed. sì sọ pé wọ́n fa òjò sẹ́yìn wọ́n sì gbọ́ tirẹ̀. He pointed to the king of Israel, just like pointing to the president of a country. ó nawọ́ sí ọba orílẹ̀-èdè Israẹli gẹ́gẹ́ bí téèyàn bá nàka sí ààrẹ orílẹ̀-èdè kan. You and your father's house. ó sì wò sùn wípé ìwọ àti ilé bàbá You rẹ are the troublers of Israel. ẹ̀yin lè ń yọ Israẹli So lẹ́nu. Elijah's ministry iṣẹ́ ìránṣẹ́ Elijah was a ministry of confrontation, ó jẹ́ iṣẹ́ ìránṣẹ́ ìdojúkọ judgment, ìdájọ́ devastating impatience with the enemies of God. sùúrù tó àìní sùúrù tó ń pa nǹkan run lọ́dọ̀ àwọn ọ̀tá A Ọlọ́run. ministry of prevailing prayer, iṣẹ́ ìránṣẹ́ àdúrà tó ń borí. a ministry that unmasks deception, iṣẹ́ ìránṣẹ́ tó ń ṣí agọ̀ kúrò lójú a ẹ̀tàn. ministry that shows the world who is God, iṣẹ́ ìránṣẹ́ tó ń fi hàn fún ayé ẹni tí a Ọlọ́run jẹ́. ministry of dumbfounding signs and wonders. iṣẹ́ ìránṣẹ́ àmì àti àrà tó jẹ́ àgbàyanu. Elijah was the prophet of fire, Èlíjà jẹ́ wòlíì iná. the man who was invisible. They couldn't conquer him, they couldn't capture him. ènìyàn tí ò ṣe é mú apá wọn ò ká. The man who disgraced the prophets of Baal at that showdown in Mount Carmel. ẹni wòlíì tó dojú ti àwọn wòlíì Bálì ní ìfagagbága tó wáyé lórí òkè Kámẹ́lì. Elijah was not an ordinary prophet. Elijah was not an ordinary prophet. Èlíjà kì í ṣe wòlíì lásán. He was a man of volcanic power and force. ẹni tó jẹ́ alágbára tó ń rọ́ kẹ̀kẹ́ tí ipá rẹ̀ sì pọ̀ ni. He was a man of granite strength, a man who outran chariots. ó jẹ́ ẹni tí agbára rẹ̀ pọ̀ rẹpẹtẹ débi pé ó lè fi ẹsẹ̀ sáré ó sì sáré ju kẹ̀kẹ́ A àtẹ̀sí man lọ. of tremendous spiritual force. ẹni tó ní ipá púpọ̀ nínú ẹ̀mí. A man of magnificent strength. ẹni tó ní okun tó yani lẹ́nu. He saw things as either right or wrong. There is no middle. nínú ọ̀rọ̀ rẹ̀ nínú kó jẹ́ òtítọ́ àbí èké kò rí agbede méjì. He was straight to the point. ó máa ń lọ ṣàn án. A man of fervent prayer. ènìyàn tó gbóná jọjọ A nínú man àdúrà. of uncommon obedience to God. ẹni tó gbọ́rọ̀ sí Ọlọ́run lọ́nà tí ò wọ́pọ̀. Elijah will enter like a tempest and then went out like a wild wind. Èlíjà yóò wọlé bí ìjì yóò sì jáde bí àjàká. He was God's mouthpiece. ó jẹ́ agbẹnusọ fún Ọlọ́run. God used Elijah Ọlọ́run lo Èlíjà to do what no man had done before. láti ṣe ohun tí ẹnìkan ò ṣe rí. He made things to happen. ó mú kí àwọn nǹkan ṣẹlẹ̀. He made demons depart in a hurry. ó mú kí àwọn ẹ̀mí èṣù kí wọ́n sá lọ ní gìrìgìrì. He was a man of enough is enough. ó jẹ́ ènìyàn ó tó gẹ́. He was a prophet of the mantle. ó jẹ́ wòlíì oní agbádá. He demonstrated the power of God to the amazement and to the shock of his enemies. ó fi agbára Ọlọ́run hàn
fún ìyàlẹ́nu àti kàyéfì àwọn ọ̀tá rẹ̀. It demonstrated the resurrection power of God for the first time. Fún ìgbà àkọ́kọ́ fi agbára àjíǹde tí ń bẹ nínú Ọlọ́run hàn. A mysterious man, Ènìyàn àdìtú ni. an advertiser of the power of prayer. Ẹni tó polongo agbára tí ń bẹ nínú àdúrà. Elijah taught us Èlíjà kọ́ wa that in God pé nínú Ọlọ́run you can arise no matter your background and do wonders. ipò yòówù tó lè wà ibi tó ti dìde wá ó lè dìde ó sì ṣe ohun àrà. When everybody has been mocking you, Nígbà tí gbogbo ènìyàn bá ti ń pẹ̀gàn rẹ, when people are telling you to forsake holiness, nígbà tí àwọn èèyàn bá ń sọ fún ọ kó o pa ìwà mímọ́ tì, when people are saying, who do you really think you are? nígbà táwọn èèyàn bá sọ pé ta ló já mọ̀, When people are telling you, nígbà táwọn èèyàn bá mú fún ọ pé so ask you to marry this person. ta ni kò fẹ́rù ẹni, You've married her now, o ti fẹ́ báyìí, married him now, o ti fẹ́ see yourself, tí o ríra rẹ lóde, and it's as if heaven is closed. tó sì jọ pé ọ̀run ti ṣe. When people are concluding that you are finished, Nígbà táwọn èèyàn bá ti ń sọ àsọtán ọ̀rọ̀ pé ó ti tán fún when you ọ, notice that your enemies are already jubilating, nígbà tó bá rí i pé àwọn ọ̀tá rẹ ti ń yọ ayọ̀ ìṣẹ́gun, when the enemy has issued death sentence against you, nígbà tó ta bá ti pàṣẹ ìdájọ́ ikú lórí rẹ, when they've closed all available doors, nígbà tí wọ́n bá ti sé gbogbo ilẹ̀kùn mọ́ ọ, when the enemy is rejoicing that they have gotten you, nígbà tí ọ̀tá bá ti ń yọ̀ pé ọwọ́ àwọn ti bà ọ́, when you are confronting the enemies that confronted your father and defeated your father, nígbà tó bá ń dojúkọ àwọn ọ̀tá tó kó bàbá rẹ lójú tí wọ́n sì borí bàbá rẹ, when you've gotten to a level where you either have a breakthrough or you are finished, ó bá ti dé ọ̀gangan kan tó jẹ́ pé ń ṣe ni kó o lu àlàjá àbí pé ó ti tán fún ọ, when you get to a level where all the predictions are showing that you can't make it, nígbà tó bá dé ìpele kan tó jẹ́ pé gbogbo ọ̀rọ̀ táwọn ènìyàn ti sọ ṣáájú ó ti ń fi hàn pé o ò lè rí when ṣe, all your friends are forsaking you and you're all alone, nígbà tí gbogbo àwọn ọ̀rẹ́ rẹ bá ti pa ọ́ tì tó wá kú wo nìkan, when satanic audience are waiting for your downfall, táwọn olùwòran tí sátánì kójọ ti ń dúró de ìṣubú rẹ, they have blocked all the way through which you may escape. wọ́n ti ti gbogbo ọ̀nà tó lè gbà sálà, When the last dross of your destiny has been embalmed and buried, nígbà tí wọ́n bá ti kó ìfun lásàrò àyànmọ́ rẹ jáde tán sì ti sín, when the road you are traveling it looks harder and harder to travel, nígbà tí ọ̀nà tó ń rìn lórí rẹ̀ bá jọ pé ó nira sí i láti rìn, when you want to smile but instead of smiling you start crying, nígbà tí ó bá wù ọ́ láti rẹ́rìn músẹ́ ṣùgbọ́n kàkà kó o rẹ́rìn ṣe lomijé ń bọ́ lójú rẹ, when the treasure of your life has been stolen, nígbà tó bá ti jí ìṣúra ayé rẹ gbé, when you notice that you have become a beauty buried inside a coffin of slavery and dungeon, nígbà tó bá rí i pé arẹwà ni ọ́ tí wọ́n ti sin sínú pósí ìsinrú àti àkìtàn, when the enemy has put a full stop while you're moving forward, nígbà tí ọ̀tá bá ti fi àmì ó tó gẹ́ sórí ìrìn ìtẹ̀síwájú rẹ, there is only one kind of prayer to be prayed, irúfẹ́ àdúrà kan ṣo ló wà tó gbọ́dọ̀ gbà, and that prayer is calling on the Lord God of Elijah. àdúrà wọn sì ní kíké pé Olúwa Ọlọ́run That's why Èlíjà. Elisha screamed and cried out by that river. Ìdí nìyẹn tí Èlíṣà fi ké rara létí odò He Jọ́dánì, would have been stuck to that end of Jordan. kò bá há sí ìpẹ̀kun Jọ́dánì yẹn ni. Wild animals would have dealt with him. Àwọn ẹranko búburú wọn bá sì fà á ya But by the pẹ́rẹpẹ́rẹ. time he opened his mouth and shouted, Ìmọ̀ nígbà tó fi ńlá inú rẹ̀ tó kí. "Where is the Lord God of Elijah?" Níbo ni Olúwa Ọlọ́run Èlíjà wà? A siren blew into the spirit realm, Agogo yà fún ó ké nínú ẹ̀mí. and the God of Elijah began to manifest. Ọlọ́run Èlíjà sì bẹ̀rẹ̀ sí farahàn. Who is this God of Elijah? Ta ni Ọlọ́run Èlíjà náà? He's the God of heavens. Ọlọ́run ọ̀run ni. He's the God of discipline, Ọlọ́run ni Ọlọ́run ìkóra ẹni a níjànú. God of abundance, Ọlọ́run ẹ̀kúnrẹ́rẹ́. a God of prosperity, Ọlọ́run ìṣerere. a God that respects fervent prayer, Ọlọ́run tó bu ọlá fún àdúrà tó lágbára. a God of holy altars, Ọlọ́run àwọn pẹpẹ mímọ́. a God of strategic praying, Ọlọ́run àdúrà tó ní ètò. a God of angelic violence, Ọlọ́run ipá àtàwọn áńgẹ́lì. a God of stop them before they stop you, Ọlọ́run dá wọn dúró kan tó dá ọ dúró. a God that brings out the sword to silence the prophets of darkness, Ọlọ́run tó ń fa idà rẹ̀ yọ láti pa àwọn wòlíì a òkùnkùn God lẹ́nu that mọ́. promotes from zero to hero, Ọlọ́run tó ń gbéni láti ipò kòròfo di akíkanjú. a God that creates a one-man army, Ọlọ́run tó ń gbé ọmọ ogun nínú ènìyàn kan kalẹ̀. a God that will not allow his people to be disgraced. Ọlọ́run tí ò ní jẹ́ káwọn èèyàn tirẹ̀ ó ṣẹ̀sín. May you find the God of Elijah Jẹ́ kí today. o bá Ọlọ́run Èlíjà pàdé láṣálẹ́ yìí.
The voice of destiny killers. ohun àwọn tó ń pa àyànmọ́. They came to Elijah. wọ́n tọ̀ Èlíjà wá. Come down. sọ̀kalẹ̀. Come down. sọ̀kalẹ̀ wá. They wanted to disgrace Elijah wọ́n fẹ́ fi Èlíjà ṣẹ̀sín just before God took him. kó tó di pọ́lọ́run mú un lọ. They were asking Elijah, where is your God? wọ́n béèrè lọ́wọ́ Èlíjà pé níbo lọ́lọ́run rẹ wà. Elijah was a man of fire. ìgbé ènìyàn iná ni Èlíjà. He rough-handled demons. ó ṣe àwọn ẹ̀mí èṣù báṣubàṣu. He humiliated them. ó dojú tì wọ́n. He made them cry for mercy. ó mú kí wọ́n máa kígbe bẹ̀bẹ̀ fún àánú. Elijah said, if I be a man of God, Èlíjà sì wí pé bí èmi bá ṣe ènìyàn Ọlọ́run let fire come kí down. ni ó sọ̀kalẹ̀. The big truth is this. òtítọ́ ọbẹ̀ ni pé Some miracles will not manifest àwọn iṣẹ́ ìyanu kan ò ní farahàn until you invite the sword of the God of Elijah. àfìgbà tó bá pe idà Ọlọ́run Èlíjà sọ̀kalẹ̀. Some enemies will not give way àwọn ọ̀tá kan ò ní yàgò until the death sentence sword of Elijah goes into operation. àfi tí ìdájọ́ ikú ti Èlíjà tó bá bẹ̀rẹ̀ iṣẹ́. The Bible says, Bíbélì wípé in the year that King Uzziah died, ní ọdún tí Ùsáyà ọba kú èmi saw the Lord. rí Olúwa. So Uzziah had to die Ùsáyà nílò láti kú before Isaiah could see the Lord. kí Àìsáyà tó lè rí Olúwa. A human being can be the insulation of heaven over your life. ènìyàn kan lè jẹ́ ẹni tó ń sé ọ̀run mọ́ ayé rẹ. A satanic intermediary can be the one hindering you. agbódegbà Sátánì kan lè jẹ́ òun ló ń dènà rẹ. In that wise, bọ́ọ̀rọ̀ bá ti rí the bẹ́ẹ̀. sword of Elijah has to operate idà Èlíjà gbọ́dọ̀ ṣiṣẹ́ before you begin to possess your possession. kó tó bẹ̀rẹ̀ sí ní ìní rẹ. The God of Elijah Ọlọ́run Èlíjà is a God of fire. ni Ọlọ́run iná. Fire burns. àwọn ẹni iná. Fire burns. iná a máa jó nǹkan. Fire is powerful. iná ó lágbára. Fire is mysterious. iná ó jẹ́ nǹkan àdìtú. Fire is hot. iná gbóná. Fire makes no compromise. iná kì í gbọ́n jẹ̀gẹ́. Fire is very confrontational. iná ó máa ń dojú kọ nǹkan púpọ̀ púpọ̀. Fire has no respect. iná kò bọ̀wọ̀ fún nǹkan kan. You throw fire into the forest, tó bá kán iná sínú igbó fire does not care kò bìkítà whether you are elephant or cockroach. bóyá erin ni o àbí We destroy them equally. èèrà yóò pa wọn run bákan náà ni. Fire has no respect for gravitational force. iná kò bọ̀wọ̀ fún òfin nǹkan tó bá lọ sókè dandan ni kó wá sílẹ̀. Fire does not fit into solid. a ò lè sọ pé nǹkan tó dì ní iná. Fire does not fit into gas. a ò lè sọ pé afẹ́fẹ́ ni. Fire does not fit into liquid. a ò sì lè sọ pé ohun tó ń ṣàn ní iná. Fire disobeys the law of matter. iná ń rú òfin àwọn ìṣẹ̀dá púpọ̀. Fire is fire. iná That's ni what they iná ń call jẹ́. God, the God of Elijah. ìdí nìyẹn tó fi ń pe Ọlọ́run ní Ọlọ́run Èlíjà. Situations do arise àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹ̀ that unless you call on the Lord God of Elijah, tó jẹ́ pé àyàfi tó bá ké pe Olúwa Ọlọ́run Èlíjà you remain as you are, ó dúró bó ṣe wà. and the animals may devour you by the Jordan where you stand. àwọn ẹranko yóò sì fi ọ jẹ létí Jọ́dánì tó dúró sí yẹn. Tonight, láṣálẹ̀ we have some prayers to pray here. a ní àwọn àdúrà kan láti gbà. A prayer to call on that God of Elijah àdúrà láti ké pe Ọlọ́run Èlíjà to yẹn cause change to happen, láti mú kí àyípadà ó ṣẹlẹ̀, to cause situations to happen. láti mú kí àwọn ìṣẹ̀lẹ̀ ó ṣẹ̀. You must have heard me sharing this testimony ó before. ṣeé ṣe ká ẹ ti gbọ́ ìjẹ́rìí lẹ́nu mi rí. In a particular village in Nigeria here, ní abúlé kan nílẹ̀ Nàìjíríà they have a strange idol. wọ́n ní òrìṣà àjèjì kan. The whole of the village, gbogbo ìlú náà they have planned, ni wọ́n ti gbìmọ̀, family by family, wọ́n ti pín ẹbí kọ̀ọ̀kan who will be supplying a wife to the idol, ẹni tí yóò máa fún òòṣà òun níyàwó. because the idol must have a wife. torí òòṣà òun ó gbọ́dọ̀ níyàwó. So the woman they donate to the idol obìnrin tó bá ti fún òòṣà will no longer marry. kò ní lọlé ọkọ. She stays in that idol's house, ilé òòṣà yẹn ni ó máa gbé, eats the place, yóò máa jẹun bẹ̀, cleans the place. yóò máa tọ́jú bẹ̀. They call them idol's wife. wọ́n ń pè wọ́n ní aya òòṣà. May the Lord help the black man. kí Olúwa ó ran adúláwọ̀ lọ́wọ́ o. They have that idol in the village. òrìṣà yẹn wà nílùú náà. The wife, because of when a woman is just sitting with an idol day and night,
Those wives don't normally live long. They die very quickly. àwọn obìnrin yẹn wọn kì í pẹ́ láyé nítorí pé ń ṣe náà kàn kúkú máa dá jókòó ti òòṣà ni. Some of them even poison themselves. òmíràn nu wọn gan májèlé ló gbé jẹ. But woe befalls any family in the village. When it is your turn to give a wife, you don't bring your daughter. ìgbé ni fún ẹbí kankan nínú ẹbí yẹn tí ó bá ti tó àkókò tiẹ̀ tí ò mú ọmọ wọn obìnrin kan wá. So this particular family now, ẹbí kan báyìí. maybe they made a holy mistake. ká sọ pé wọ́n ṣe àṣìṣe mímọ́ ni. And the sister they picked arábìnrin tí wọ́n wá mú. was a sister Favor in Lagos, arábìnrin Favour tó wà lẹ́kọ̀ọ́ ni. who is a child of God, ọmọ ọlọ́run sì ni. who has had this kind of message before. tó ti gbọ́ irú wàásù tèmi yìí rí. So all of a sudden she came back from church one evening ó dé láti ilé ìjọsìn ní ìrọ̀lẹ́ ọjọ́ kan ni o. and found a contingent of people from the village ó bá rí i pé àwọn èèyàn púpọ̀ látàbúlé wọ́n wá sọ́dọ̀ òun. looking very downcasted and morose. gbogbo wọn sorí kọ́. Say, mommy, any problem? ìyá mi ṣé ò sí. Daddy, any problem? bàbá ṣé ò sí. Say, no problem. wọ́n ní kò burú. They will break down, they will cry. wọ́n á máa sunkún. Favor, so what's the matter? Favour tún ní kí ló ṣẹlẹ̀. They say, the oracle. òòṣà wa ni Oracle. òòṣà wa. Hey, what is wrong with oracle? kí ló ṣe òòṣà yìí. They said, the oracle said, òòṣà ní you are the next wife of the idol. ìwọ ni ìyàwó òòṣà tó kàn. So we have come to take you from Lagos to go and meet àwa the wá idols. láti mú ọ láti Èkó kó wá lọ ṣe ìyàwó òòṣà lábúlé. Oh, the sister says, is that why you are crying? arábìnrin bá ní ṣé yẹn ló wá ń jẹ́ kẹ́ ẹ sunkún. Say, no problem. kò burú. Let's go. ẹ jẹ́ à lọ. They were surprised ó yà wọ́n lẹ́nu. and they were happy. inú wọn sì ń dùn. So she followed them to the ó village. bá tẹ̀lé wọn dábúlé. They did the rituals. wọ́n ṣe àwọn ètùtù. They did the handing over ceremony. wọ́n ṣe ìfa ìyàwó lé ọkọ lọ́wọ́. They conducted the wedding between a human being and an idol. wọ́n ṣe ìgbéyàwó láàrin èèyàn àti òrìṣà. And so when they finished, nígbà tí wọ́n wá ṣe tán. they now asked her to sit down in the idol's house. ó wá ní kó jókòó sínú ilé òrìṣà. And said, idol, òrìṣà let us have peace here. jẹ́ káwa gbádùn o. We brought your wife. àti mú ìyàwó rẹ̀ wá fún Your ọ. wife is there. ìyàwó ẹ̀ ti wà ń bẹ̀ o. Ceremony is done. àti ṣeṣẹ́ ti wà o. Sacrifices carried out. àti ṣe gbogbo àwọn ètùtù. By Favor. Favour ó dàbọ̀ o. And they went out. wọ́n sì jáde. As they were about to step out, níbi wọ́n ti fẹ́ jáde. Sister Favor stood up. arábìnrin Favour bá dìde. Look at the idol straight. ó sì The wo face, òòṣà náà tààrà báyìí. and lifted up her right hand. ó sì gbé ọwọ́ ọ̀tún rẹ̀ sókè. And shouted with the loudest voice she can gather. wà á gbóhùn sókè gidigidi ó wípé. Where is the Lord God of Elijah? níbo ni olúwa ọlọ́run èlíjà wà. fọ́lọ́wọ́n. All of a sudden there was a thunder. lójijì àràbá sán. It struck the idol. ó kọlu Broke òòṣà. it to pieces. ó sì fọ́ tútú. The villagers ran. àwọn aráàlú wọn sá. They ran. wọ́n sá. As they ran, Favor ran after them. bí wọ́n ti ń sá lọ Favour náà bá gbá tẹ̀lé wọn. They said, Favor, why are you running after us? kí ló dé tó ń tẹ̀lé wa. The idol is destroyed. òòṣà ti kú. Say, no, we are not even running from the idol wọ́n ní now. òòṣà kọ́ làwọn ń sá fún. It's you, Favor, we are running ìwọ from. Favour gan làwọn ń sá fún. We're running from. ìwọ gangan làwọn ń sá fún. She keyed into the Lord God of Elijah. ó ti ara rẹ̀ bọ ní olú And ọlọ́run it was èlíjà. instant testimony. ó sì gba ìjẹ́rìí I see kíákíá. somebody listen to me mo tonight. rí ẹnìkan tó ń tẹ́tí gbọ́ mi That láṣẹ. when you call on that Lord God of Elijah, nígbà tó bá ké pe olúwa ọlọ́run èlíjà. what you thought was not possible before ohun tó lérò pé kò ṣeé ṣe tẹ́lẹ̀. shall give way to the possibility ó of God. yàgò fún ohun tó ń ṣeé ṣe látọwọ́ ọlọ́run. Rise to your feet now. ẹ dìde dúró báyìí. Rise to your feet now. ẹ dìde dúró báyìí. And all eyes closed. kí gbogbo wa sì díjú. But you see, if you are in this meeting, wọ́n bó bá ń bẹ inú pàdé you are not born again. tó o sì ti di àtúnbí. You cannot call on the Lord God of ẹ Elijah. ké pe olúwa ọlọ́run èlíjà o. You need to surrender your life to o Jesus. nílò láti fi ayé rẹ fún So Jésù. wherever you are, while all eyes are closed, nítorí náà níbi tó bá wà nígbà tí gbogbo wa díjú wa. if you want to surrender your life to Jesus, just raise up your right hand bó bá fẹ́ fi ayé rẹ fún Jésù na ọwọ́ ọ̀tún rẹ sókè níbi tó wà. and see what I'm going to say after kó o me sì now. wí tẹ̀lé mi báyìí.
Say, Father, wípé bàbá in the name of ní Jesus, orúkọ Jésù I come before you now. mo tọ̀ yín wá nísinsìnyí. Lord Jesus, Jésù Olúwa come into my life. wọ inú ayé mi wá. Take control of my life. Gba àkóso ayé mi In Jesus' ní name, orúkọ Jésù. amen. Àmín. If you said that short prayer with me, tó bá gba àdúrà ṣókí yẹn tẹ̀lé our mi. workers will be with you to help you there àwọn òṣìṣẹ́ wa yóò wá sọ́dọ̀ rẹ láti lè ràn ọ́ lọ́wọ́ where you are. níbi tó wà. It's a serious matter ọ̀rọ̀ tó le ni when a decision has been taken nígbà tí wọ́n bá ti ṣe ìpinnu to hinder your life. láti dènà ayé rẹ. It's a serious matter ọ̀rọ̀ tó le ni. when they have held various meetings in the coven to see that you don't move forward. nígbà tí wọ́n ti ṣe oríṣiríṣi ìpàdé nínú àjọ àjẹ́ láti rí i pé o ò tẹ̀síwájú. It's a serious matter ọ̀rọ̀ tó le ni. when your story has been written by the enemy. nígbà tí ọ̀tá bá ti kọ ìtàn rẹ. You are supposed to be a billionaire, you are a borrower. ó yẹ kó o jẹ́ ọlọ́rọ̀ yanturu ṣùgbọ́n onígbèsè ni ọ́. It's a serious matter ọ̀rọ̀ tó le ni. when your life is full of disgrace and shame. nígbà tí ayé rẹ bá kún fún ẹ̀sín àti ìtìjú. I want holy anger to boil in your spirit mo fẹ́ kí ìbínú mímọ́ kó rú sókè nínú ẹ̀mí rẹ. as you pray this first prayer. ní bó ti gba àdúrà ìṣáájú Don't let yìí. anybody's voice be louder than yours. jọ̀wọ́ má jẹ́ kó wọ́n ẹnikẹ́ni bohùn rẹ mọ́lẹ̀ o. The louder your voice, bóhùn rẹ bá ṣe lọ sókè the more aggressive your faith, bó bá ṣe lo ipá sí nínú ìgbàgbọ́ the rẹ more assurance with which you pray, tó bá lo àrídájú púpọ̀ nínú àdúrà rẹ the faster you get your results. bẹ́ẹ̀ ni èsì rẹ yóò yára kánkán dé. Close your eyes where you are. ẹ dìjú níbi tẹ́ ẹ wà. Focus on any situation that is difficult for you now. gbájúmọ́ ọ̀rọ̀ tó bá mọ̀ kó le koko fún ọ There's a báyìí. situation you are facing ohun tó ń dojú kọ ọ that báyìí seems difficult. tó sì le koko. It's giving you stress. ó ń fún ọ ní ẹ̀fọ́rí. It's giving you trouble. ó ń dà ọ́ láàmú. Focus on that situation now. tẹjúmọ́ ọ̀rọ̀ náà báyìí. Can you shout this louder than anyone ó here? wà kígbe lówó. Where is the Lord God of Elijah? níbo ni olúwa ọlọ́run Èlíjà wà. Arise! dìde. Let my problems die. jẹ́ kí ìṣòro mi ó kú. In the name of ní Jesus. orúkọ Jésù. Open your mouth and call on the Lord God of Elijah. ìṣòro mi ó kú. Open your mouth, open your mouth, open your mouth. lẹ́nu rẹ. Basentelekeya boshenteraboka. Rimasapanda kata, likatanda kaya. Mapanda katanda yaba. Open your mouth, open your mouth, open your mouth. lẹ́nu rẹ. Yes. bẹ́ẹ̀ni. Makaya boshenderabosa. Somebody is breaking through. kan lu àlùyọ o. Somebody is breaking through. kan lu àlùyọ. Open your mouth, open your mouth, open your mouth. lẹ́nu rẹ. In Jesus' name we pray. lórúkọ Jésù la gbàdúrà. That thing walking about in your body, ohun náà tó ń rìn kiri lára rẹ. I command it to go back to the senders pàṣẹ now. pé kó padà lọ bá àwọn tó ràn báyìí. In the name of ní Jesus. orúkọ Jésù. If you see the array of angels that bombarded this place now, bẹ́ẹ̀ bá rí ọ̀gọ̀rọ̀ àwọn áńgẹ́lì tó ya wọ ibí báyìí. I want to encourage you to be more aggressive. mo rọ̀ yín pé kẹ́ ẹ fi pápá àdúrà yín. Where is the Lord God of Níbo Elijah? ni olúwa ọlọ́run Èlíjà wà? Arise! Dìde. Let my story change Ìtàn mi ó yí padà. in the name of Ní orúkọ Jesus. Jésù.
Let my story change Jẹ́ kí ìtàn mi ó yí padà. by the power in the blood of Jesus. Ẹ̀jẹ̀ Jésù. Aha, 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 aha. Bosetende kaya boshente rabo konta. Ribo soponde kaya boshente rabo kopila ba. Balika tende kaya boshente. In Jesus' name we pray. Lórúkọ Jésù la gbàdúrà. Oh yes, Bẹ́ẹ̀ yes. bẹ́ẹ̀. You can feel the effect. Ẹ mọ rírì rẹ̀ lára. You can feel the effect now. Ẹ mọ rírì See rẹ̀ what is lára. happening to that woman. Ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ sárábìnrin yẹn. 13-year-old problem has just disappeared. Ìṣòro ọlọ́dún mẹ́ta láti pòórá báyìí. Yes. Bẹ́ẹ̀ The power sitting on your documents, agbára tó jókòó lé àwọn ìwé they rẹ̀. have just been disgraced. Wọ́n ti gba ìtìjú báyìí. The power sitting on your marriage, Agbára tó jókòó lé they've just ìgbéyàwó been rẹ̀. disgraced. Wọ́n ti gba ìtìjú The báyìí. power sitting on your career, Agbára tó jókòó lé iṣẹ́ they've rẹ̀. just been Wọ́n disgraced. ti gba ìtìjú báyìí. Please be more aggressive. Ẹ jọ̀wọ́ ẹ fi pa Things are pọ̀. happening at a fast rate. Àwọn nǹkan ń ṣẹlẹ̀ ní kíákíá. Where is the Lord God of Elijah? Olúwa Ọlọ́run Èlíjà wà. Arise! Dìde. Let my Goliath die Kí Gòláyátì mi ó kú. in the name of Jesus. Lórúkọ Jésù. Oh, yes. Jesus. Jésù. Jesus. Jésù. Amen. Àmín. Jesus. Jésù. Father, Bàbá. we're gathered before you here tonight. Apẹ̀rẹ̀ àjọ níwájú yín láṣálẹ̀ yìí. We know that you have great plans for our lives. A mọ̀ pé ẹ ní ètò ńlá fún ayé wa. For your word says your thoughts towards us are of good and not evil. Nítorí ọ̀rọ̀ yín wípé èrò yín sí wa rere ni kì í ṣe búburú. Father, as we call on the Lord God of Elijah now, Bàbá bí a ti ń ké pé Olúwa Ọlọ́run Èlíjà báyìí. let every plan contrary to the destiny of anyone Ẹ jẹ́ kí gbogbo ètò tó lòdì sí àyànmọ́ ẹnikẹ́ni. be buried alive in the name Ó of yà Jesus. kí lóyè lórúkọ Jésù. Father, as many Bàbá iye ẹni as will open their mouth and cry to you, tí ó la ẹnu wọn kébé pè yín. because your word says, in the day that I cry, Nítorí ọ̀rọ̀ yín wípé ní ọjọ́ tí then èmi bá shall my kígbe enemies turn back. ní ọ̀tá mi yóò pè This I know, èyí ni èmi mọ̀. for God is with me. Nítorí Ọlọ́run ń bẹ pẹ̀lú Father, mi. as many as shall call on the Lord God of Elijah now, Bàbá iye ẹni tí ó ké pé Ọlọ́run Èlíjà báyìí. let the Jordan of hindrance, Ẹ jẹ́ kí Jọ́dánì ìdíwọ́, Jordan of stagnation, Jọ́dánì ìdágúnsójú Jordan kan, of limitation Jọ́dánì ìkénikù. be divided in the name of Ó Jesus. pínyà lórúkọ Jésù. Say, where is the Lord God of Elijah? Olúwa Ọlọ́run Èlíjà wà. Arise! Dìde. Let my Jordan divide Jọ́dánì ni ó pínyà. in the name of Jesus. Lórúkọ Jésù. Let my Jordan
divide. Jọ́dánì bí ó pínyà. Thank you, Jesus. Ṣeun Jésù. In Jesus' name we pray. Lórúkọ Jésù la gbàdúrà. Before you go to bed tonight, Kó tó sùn láṣálẹ̀, spend 10 minutes fi ìṣẹ́jú márùn-ún crying out loud kígbe lóhùn rárá. that where is the Lord God of Pé Elijah? níbo ni Olúwa Ọlọ́run Èlíjà wà? Let my story change. Jẹ́ kí ìtàn mi ó yí padà. 10 minutes tonight before Ìṣẹ́jú you go to márùn-ún kó bed. tó sùn lónìí. Bring out your manna water now. Ẹ mú omi mọ́nà yín jáde. Father, we thank you for this water. Bàbá, àdúpẹ́ lọ́wọ́ yín fún omi yìí. We thank you for what you have been doing to the waters. Àdúpẹ́ fún ohun tẹ́ ti ń ṣe pẹ̀lú àwọn omi We yìí. thank you for the wonderful working power of the blood of Jesus. Àdúpẹ́ fún agbára tó ń ṣiṣẹ́ ìyanu tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Father, let this water brought before you Ẹ jẹ́ kí omi tí a mú wá síwájú yín, become Bàbá, water of healing and ó di deliverance. omi ìwòsàn àti In ìtúsílẹ̀. the name of Jesus, Lórúkọ Jésù. let it become the water of fire and Ó di power. omi iná àti omi In the agbára. name of Jesus, Lórúkọ Jésù. let it become the water of fire and Ó power. di omi iná àti Let it become agbára. divine vitamin. Ó di ajíra. Let it become divine vitamin. Ó di Let it become ajíra. divine antibiotics. Ó di apapọ̀. In the name of Jesus, Lórúkọ Jésù. let the anointing of ease Kí àṣẹ ìrọ̀rùn. enter into this water in the name of Jesus. Ní orúkọ Jésù. Let the yoke breaking power, Kí agbára the tó ń prosperity bàjẹ́ power agbára ìṣerere. enter into this water in the name of Jesus. Orúkọ Jésù. Thank you, Heavenly Father. Adúpẹ́ bàbá wa ọ̀run. In Jesus' name we pray.